Suleiman ǹjọ́ tiẹ̀ mọ̀ tún mọ orúkọ tá a sọ ẹ́ ǹjọ́ mọ orúkọ ànábì tó ń jẹ́ Suleiman tá a torí ẹ̀ sọ ẹ́ ní Suleiman nítorí kò lè lówó kò lè ní lárí ilé ayé àfi ẹ wí ànábì kan tí Ọlọ́run kẹ́ la fi sọ ẹ́ Suleiman iṣẹ́ kí ló ń ṣe báyìí mo ń bá ẹ sọ̀rọ̀. máa ń jagun wọnú woro sínú woro gbàbẹ yọbí. ó máa ń jagun ogun Biafra ogun àdùbí. ogun street wọnú àwọn boys wọnú wọn jáde nínú lọ́dà side. ogun horo sí horo kọ̀rọ̀ sí kọ̀rọ̀ Suleiman wọ́n tó lọ lè kéwu ọmọ mùsùlùmí òdodo ó ń jagun horo sí horo kọ̀rọ̀ sí kọ̀rọ̀ sórí ọmọ tó bá ń bá wí tó bá ń sọrùn kọ tó ń sọrùn kọ tó ń sọrùn kọ Suleiman ẹ̀wọ̀n ló pín ẹ o ọmọ tó bá kọ́ létí ò bá gbọ́ wọn á kọ́ láti ta á wá gbọ́ ok má wàá jagun sí horo mọ́ padà sílé kó o lọ wá ṣẹ́ṣe lọ́wọ́ nǹkan tó máa ṣe mo rẹ́dì láti ràn ẹ́ lọ́wọ́ gbogbo ọ̀nà gbogbo tó fẹ́ dà láyé Ọlọ́run á fún wa ṣe ó mọ̀ pé o ṣáà mọ̀ mí tó bá jẹ́ tèèyàn mi mọ̀ mo mọ̀ yàn gbajúgbajà ni mí kò sí ohun tá a fẹ́ nílùú ìtọ́lọ́run fún wa àbùkù ní kánṣó òun là wá kò sí ohun tó fẹ́ láyé yìí tápá lọ́hùn òka Suleiman torí Ọlọ́run mo fi Al-Qur'an bẹ́ẹ̀ má jagun horo sí horo mọ́ má jà kọ̀rọ̀ sí kọ̀rọ̀ lọ wáṣẹ́ tó máa ṣe tó bá ti níṣẹ́ tó máa ṣe gbogbo ẹni tí tó bá fẹ́ mọ́lẹ̀ láti dúró tiẹ̀ láti ràn ẹ́ lọ́wọ́ má dà yá ẹ láàmú mọ́. Okay sir. o ti gbọ́. Okay sir. ok kí ló fẹ́ máa ṣe báyìí sọ fún mi báyìí. màá lọ máa ro sá. ẹ. màá lọ máa ro.